Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Apá kẹfà ìwé àṣírí ìkọ̀kọ̀. Ẹ máa bá wa ká lọ. Kí ló ṣe yín mọ̀mọ́ ìbejì tẹ́ fi gbórí lé tébùrù? Mo ti kọ́kọ́ wá wò yín nínú ọ́fíìsì yín lẹ́ẹ̀kan. Mo rí i pé ẹ ò tíì dé. Kò pẹ́ tí mo fi rí yín lọ́ọ̀kan tẹ̀ ń bọ̀. Ǹjẹ́ kí n wá pàdé yín ni mo bá rí tí ọ̀gá yín ń bá yín sọ̀rọ̀. Ṣé ò ṣòro? Bí Àìná ṣe bí í tó, kò sí nǹkan kan lè ṣe Àkànkẹ́. Ọmọ ojú náà kúkú sí l'Àìná. Ó ní bí ò bá sóhunkóhun, a jẹ́ pé mo ti padà sọ́fíìsì tèmi náà o. Ọkàn Àkànkẹ́ wúwo. Ó ń finú ṣépè fún ọkọ rẹ̀ tí ó yọwọ́ ìwà burúkú lọ́sàn-án gan. Kò ṣàì máa fínúfíndọ̀ fi àwọn àásán kọ̀ọ̀kan ránṣẹ́ sẹ́nikẹ́ni tó wù kó jẹ́ tó wà nídìí ọ̀rọ̀ òun pẹ̀lú ọkọ rẹ̀. Tààrà ọ̀dọ̀ wòlíì ìjọ wọn ló gbà lọ bó ṣe ṣíwọ́ ọṣẹ́ ńjọ́ náà. Wòlíì ẹ̀rín ayọ̀ ní kó kúnlẹ̀. Ó gbàdúrà tó ìṣẹ́jú méjì kó tó ní kí Àkànkẹ́ dìde. Ó ní, ìyá àbejì, ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àdúrà gidigidi. Ejò ti lọ́wọ́ nú fún bàbá àbejì. Àdúrà gidi sì ni yóò gbà láti yí ọkàn rẹ̀ padà wálé. Bí mo ṣe ń gbàdúrà, bẹ́ẹ̀ ni mo rí tí ìwọ pẹ̀lú obìnrin kan ń jà lórí bàbá àbejì. Ìjà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi di ọ̀ràn sí Ọlọ́run. Mo wá bi Ọlọ́run pé kí ni ìtumọ̀ èyí? Olúwa ní ọ̀ràn ńlá kan ń bọ̀ wá. Bí o ò bá sì lè gbàdúrà gidigidi, ìwọ ló kábàámọ̀ ọ̀ràn náà. Kó o gbàdúrà lórí àwọn ènìyàn tí lé nìyàn kúrò nídìí ẹrù ẹni, kí wọ́n má lè ṣí ọ nípò padà. Èyí jẹ́ ohun tí Olúwa fi hàn mí. Àkànkẹ́ béèrè pé ṣé ọ̀rọ̀ yìí ní ààwẹ̀ nínú? Wòlíì ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa ń jẹ máàwẹ̀. Ààwẹ̀ lọ́tọ̀, àdúrà lọ́tọ̀. Bó o bá lè gbàdúrà gbígbóná, ó di dandan kí ọ̀ràn náà fò ọ́ ru. Àkànkẹ́ dúpẹ́ lọ́wọ́ wòlíì. Ó ń rò sí wá sẹ́yìn. A jẹ́ wípé òótọ́ lọ̀rọ̀ tí wòlíì ìjọ́sí sọ. Èyí ni pé mo dẹ́jà. Kí n sì ti mọ̀, kí n fi odidi owó oṣù mi ṣe ìtọrẹ àánú gẹ́gẹ́ bí wòlíì ti wí. Látòṣù kẹjọ sẹ́yìn. Ǹjẹ́ ìpa lè bóró mọ́ báyìí? Ọ̀ràn ló tún yọjú lọ́dọ̀ wòlíì ẹ̀rín ayọ̀ yìí o. Inú ló ròdélé tó fi bá Àìná tó ti ń dúró dè é. Ó ta kìjì ńgbà tó rá Àìná. Ìyá mẹ́ta, ẹ tún wá mi wálé ni, ṣé kò sí? Àìná dáhùn pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe níbi iṣẹ́ lónìí, gbogbo ẹ̀ ni mo ṣàkíyèsí pátápátá. Ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi pé ẹ ò finú hàn mí. Bẹ́ẹ̀ sì ni n ò rò pé mo dà yín rí. A ṣáà máa ń bára wa sọ̀rọ̀ àṣírí. Ó ṣe wá jẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ lè sọ fún mi. Kí la wà fúnra wa fún? Ọ̀rọ̀ ìṣáà tóbi ká fọ̀bẹ bù ú. Ẹnu náà la fi sọ. Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Àkànkẹ́ kọ́kọ́ rò ó sí wá, ó rò sẹ́yìn. Bóyá kóun kúkú ṣíṣọ lójú eégún. A lè sọ, Àìná náà lè nímọ̀ràn tiẹ̀. Ó pinnu láti kúkú jẹ́ kí Àìná mọ ọ̀rọ̀ tó bá mu kó mo rò wá. Àìná ní, ìyá àbejì, ṣé èyí náà ni ẹ wá káyà sókè fún? Ọ̀rẹ́ dání ò tó pọ̀n. Ẹni abímọ́ ni máa dání. Ọ̀rọ̀ ọkùnrin lẹ gbé gẹ̀gẹ̀ tó yẹn. Ṣé bẹ́ẹ̀ rí ohun tí bàbá àbẹ́ta náà ṣe fún mi? Èmi tó jẹ́ pé bí n kò rí n ò ní sùn. Àṣé ọ̀dọ̀ Áfúsá ẹlẹ́bà ló máa ń lọ gọ sí. Áfúsá tó jẹ́ pé ọkàn kan òkun kọ́ńbọ́ọ̀dù ni. Gbogbo ìgbà tí bàbá àbẹ́ta fi ń wá lọ, ta ló tó láti bí ilé kan bí ìbò fẹ́mi àtàwọn ọmọ. Ó kọ̀ kò fowó oúnjẹ sílẹ̀ mọ́. Àfìgbà tó jáájó lójú. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi Àsùnkẹ́ tí ó tètè mú ẹsẹ̀ mi jáde. Mo fi ọ̀rọ̀ náà lọ wòlíì wa ẹ̀rín ayọ̀. Ó ní àdúrà lọ̀rọ̀ mi jẹ mọ́. Mo wá rò wípé ìgbà wo ni àdúrà yóò tó gbà? A kò ṣe méjì. A sọ ọ̀rọ̀ àwọn méjèèjì di àjàtúká ní ti àgbáàrín. Lọ́jọ́ tí àwọn méjèèjì yóò pínyà, ọjọ́ ńlá lọ́jọ́ náà.
àpá tí mo rí ní ara bàbá àbẹ́ta láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n túká ló jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ ti ṣe. Bóyá wọ́n sọ àga mọ́ ara wọn ni, bóyá àdá ni wọ́n yọ tira wọn. Mo ṣáà rí pé bàbá àbẹ́ta gbé àpá wálé. Látọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí ní fìdí mọ́lẹ̀. Etí Àkànkẹ́ ta wéré. Ó ní, ìyá àbẹ́ta, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ò kí ń fi mí sílẹ̀ nígbà tí ṣòro bá dé bá mi. Mo rántí pé ìwọ náà ló sọ mí di èrò ṣọ́ọ̀ṣì. Babaláwo háúháú ni bàbá tó bí mi lọ́mọ kó tó filẹ̀ bora bí aṣọ. Bíṣẹ́ ò bá sì pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ̀, ó yẹ ẹ wá mú mi lọ. Bó bá ṣe pé wọn yóò bá mi fi òfàfà bàbá àbèjì ni, ẹ jẹ́ ká ṣe é. Ojúbọ̀rọ̀ kọ́lé èèyàn fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn méjèèjì gbéra. Ó di ilé wòlíì kò dúró lásán. Bí àáyá ni wòlíì ń fà nínú àdúrà ni, bí ògèdè ni. Àfìgbà tó parí àdúrà l'Àkànkẹ́ tó yajú. Wòlíì kò dúró lásán ní, Àkànkẹ́, àṣírí ìkọ̀kọ̀ kan nìyí. Bí ohun ìkọ̀kọ̀ yìí bá fi lè ráàyè gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, òkété bórù nù o. Ohun tí a ó ṣe ni pé a ó wá ọ̀nà láti fi fa ọkọ rẹ wálé. Fúnra wọn ni wọn yóò túká. Àjàtúká ni ti àgbáàrín. Ìwọ náà ó gbúrò gbọ́. Owó táṣọ́rẹ́ ni ó sì ná ọ. 20 náírà péré la ó fi ra àwọn èròjà. Bó o bá ti fowó sílẹ̀ tán, ìwọ ó fún mi lórúkọ ọkọ rẹ. Àkànkẹ́ fowó sílẹ̀. Kò dúró lásán ní kí wọ́n fóun lọ́jọ́ 3 láti fi pè rọ́pò wálé. Ó ní kété tí ó bá dé, Àkànkẹ́ àti Àìná dúpẹ́. Ọkàn Àkànkẹ́ balẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ Àìná. Àìná sì gbálé rẹ̀ lọ. Helen fẹ́ràn rọ́pò dé góńgó. Ìgbà gbogbo ni wọ́n máa ń fìfẹ́ hàn síra wọn. Odidi ilé ni rọ́pò gbà tí Helen sì ń ṣe ìyàwó fún un. Helen ti kọ́ ní ọbẹ̀ wọn ní jíjẹ. Bí orí ni Helen yóò gé ẹja, tí àwọn oríṣiríṣi ẹran yóò tún pàdé nínú ìsasùn rẹ̀. Rọ́pò ti gbàgbé ilé. Ẹ̀rẹ̀kẹ́ rẹ̀ ti ń yọ. Kò jẹ́wọ́ fún Helen pé òun ti níyàwó nílùú òun. Òun àti Helen ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ ọjọ́ náà ni Rọ́pò bá dìde wìrìwìrì. Ó ní òun fẹ́ délùú àwọn. Helen ní rárá, ìgbà wo ló ti ń rò ó? Ọjọ́ wo ló ṣẹ̀ tí ọ̀kan déná? Helen ní rárá o, òun ò ní gbà. Ó yarí kanlẹ̀. Rọ́pò rọ̀ pé kó jẹ́ kí òun lọ, òun ò ní pẹ́ dé. Rọ́pò ti di ẹrù rẹ̀ tán. Ọkàn rẹ̀ ti múlẹ̀ ṣinṣin. Iṣẹ́ kò dúró lásán ti ṣe. Òun àti Helen tún fẹnu kò ara wọn lẹ́nu. Helen náà ló rán síbi iṣẹ́ láti bá a sọ pé òun ti rin ìrìn àjò. Gbogbo bí ọlọ́kọ̀ ṣe ń dúró lójú ọ̀nà nínú ń bí Rọ́pò. Ní kété tí ọkọ̀ gúnlẹ̀ sí gáréèjì Ayégbẹgẹ́ ni ó sáré bẹ́ sílẹ̀ nínú mọ́tò. Ó pe Tàásí. Tàásí dúró ṣì. Ó sáré wọlé. Àgùntàn kan ló sáré jánà mọ́ Tàásí lẹ́nu. Ǹjẹ́ kí ọlọ́kọ̀ ò má pa ẹran ọ̀hún ni ó bá sáré kó bírèkì. Ó di wòó. Ọkọ̀ rẹ̀ kó sí kòtò. Nígbà tí wọn yóò fi ráyè yọ Rọ́pò, wọ́n sáré gbé e. Ó di ilé ìwòsàn ẹ̀mí lójú. Lẹ́yìn 30 ìṣẹ́jú tó ti dé ilé ìwòsàn láriwo ta pé ọmọkùnrin ti lọ. Wọ́n tún inú ẹrù rẹ̀, wọ́n rí àdírẹ́sì. Àwọn ọlọ́pàá 2 pẹ̀lú òṣìṣẹ́ ilé ìwòsàn gba ọ̀dọ̀ Àkànkẹ́ lọ. Bí wọ́n ṣe túfọ̀ tán, ariwo ẹkún ńlá sọ. Gbogbo àwọn aládùúgbò rọ́ tẹ̀lé Àkànkẹ́ lọ sí ilé ìwòsàn. Rírí tí ó rí Rọ́pò nílẹ̀, ó dákú lọ rangbọndan. Ó tó wákàtí kan kí wọ́n tó lè jí i padà. Wọ́n gbé e lọ sílé. Òkìkí ti kàn dọ́dọ̀ Ṣọlá. Wàhálà ńlá ṣẹlẹ̀. Àwọn mọ̀lẹ́bí Rọ́pò gbọ́. Wọ́n kó bíríkótó. Wọ́n palẹ̀ òkú ẹni wọn tó ti lọ mọ́. Àkànkẹ́ bẹ̀rẹ̀ opó. Òun àti Àìná di ọ̀tá lórí ọ̀rọ̀ ikú Rọ́pò. Ó bẹ̀rẹ̀ sí rí dára rẹ̀ lẹ́bi pé bóun bá mọ̀ ni òun á ti gba ohun tí wòlíì ẹ̀rín ayọ̀ wí. Ọ̀rọ̀ yìí di iṣónú ẹ̀kú. Àmúmọ́ra. Ta ló fẹ́ tún sọ fún? Ta ló gbọ́dọ̀ gbọ́ nínú mọ̀lẹ́bí pé òun lòun ṣe okùnfà ikú ọkọ rẹ̀? Ó ń fojoojúmọ́ sunkún ọkọ. Ó dára rẹ̀ lẹ́bi pé kí àwọn kúkú pé méjì, kí òun máa rí ọkọ òun kò wá sàn ju ti ọkọ tó wá ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ lọ báyìí. Táíwò àti Kẹ́hìndé fojoojúmọ́ ronú lórí ikú bàbá wọn. Ìdòwú àtàlàbá náà fìgbà gbogbo ṣàìsàn.
Àkànkẹ́ fúnra rẹ̀ gan ti kù hangogo. Ó ń fojoojúmọ́ ronú ọkọ àbúrò rẹ̀ Títí, ìyún kó wá láti ilé ọkọ rẹ̀. Déṣọlá náà wá pẹ̀lú Jídé àti Ṣẹ́gun, àwọn ìyún jẹ́ àwọn àbúrò rọ́pò. Wọ́n wá láti máa wá ṣe lédè lẹ́yìn ẹni wọn tó lọ. Yorùbá Dùn Lédè, ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.